angel in the morning, shooting star across the night. The most beautiful girl I've seen in all my life. Ọjà tí ẹ ò sanwó fún Chief Mr. and Mrs. Adeyeye George Baba Oduwa of Ekiti State and Mr. and Mrs. late Egbeyemi Oludele fi tìfẹ́tìfẹ́ àti ìdùnnú pé gbogbo ẹbí àti ará àti ojúlùmọ̀ síbi ayẹyẹ ìgbéyàwó ọmọ wọn. Princess Omotola Adeyeye pẹ̀lú Ilesanmi Egbeyemi tí ayẹyẹ mọ̀mí mọ̀ yóò wáyé ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún tí a wà yìí tí ayẹyẹ ìgbéyàwó gangan yóò wáyé ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí ní dédé àgógó 10 òwúrọ̀ nínú gbọ̀ngàn ebi ògidì omu òkè Ekiti State. Olórin ẹ̀mí tó ń bọ̀ ni Juju Band Atopa Jason olùdarí ètò Dr. Wòlí Gbanamu MC Cash Fire gbogbo yín là ń retí Adáfúà o. So o ti ẹ fẹ ṣe ìgbéyàwó. Hello, mo n gbọ ẹ ọnàrẹ́bù. Ṣé kò ṣe ọnàrẹ́bù Egbeyemi Oludele nìyẹn? Mo máa gbọ́ announcement kan lórí radio station sí kẹ́. Ẹ fẹ́ ṣe wedding ní on 25 oṣù kẹfà àbí ní ọdún yìí. Èmi Dr. Wòlí Gbanamu lè pè gẹ́gẹ́ bí MC àbí. Ọjọ́ náà máa kù. Ẹ wò ó ní ọjọ́ náà. Ní ọjọ́ tí mò ń sọ yẹn, ọjọ́ tí Ọlọ́run dẹ̀ mú ni. Ṣé ẹ rí fún ìdí èyí mo máa kàn yín lára. Ní ọjọ́ wedding yẹn, ìyanu la máa ṣẹlẹ̀. Bàbá rí ẹnikẹ́ni tó bá ń ṣe lára wa tàbí lára yín ní ọjọ́ náà. Ọlọ́run á gbé ẹni náà dé. Ṣé ẹ rí ní ọjọ́ náà, ìyanu tẹ́ ò rí rí, ó máa lálẹ́ wùsà. Ẹ má ṣàmí ní kíkọ́. Mo ní ọjọ́ náà, ẹ ó gbé ilé ayé ṣeun rere ní ọjọ́ náà. Ìgbéga ni ó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni láṣẹ lẹ́gbùmá rẹ̀ ṣèlúà àlíìbà tàlí ìtàkùnmí kúńbíkùn báyìí kòkò ọ̀run àtayé mo ní ẹlẹ́pọ̀ àní ẹlẹ́pọ̀ ṣe ti gbọ́ kò rí bẹ́ẹ̀ Jésù olúwa wa àmì abà olúwa ṣèlúà ṣe rí ní ọjọ́ wedding yẹn. Èmi ni mo fẹ́ wá darí ètò mo máa kàn yín lára ló bọ̀ ọjọ́ náà ìyanu ládẹ́ máa ṣẹlẹ̀ ẹ bá ń kí olórin kẹni mò ń bọ̀ ṣe ti gbọ́ ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ jẹ́ olúwa wa ẹ ṣé o.